tí ó jọ inú àpáta kò ní wẹnu àké lọ̀rọ̀ gèlè tí mo fẹ́ wé lónìí. Ìṣòro tó wà níbẹ̀ gan kì í ṣe style tí mo fẹ́ wé o, ṣùgbọ́n material tí mo fẹ́ fi wé ni ìṣòro tó wà níbẹ̀. Wàláì kìkì òwú ni, ó wúwo bí, ó wúwo bí, ṣé o mọ original aṣọ òfì? Aṣọ òfì gangan ayọ̀, wọ́n ní material yìí. Plus wọ́n tún wà lọ embellish ó over wúwo, but we gats to do what we gats to do. Ẹ̀yin tèmi, ṣé ẹ ti rí bí mo ṣe bẹ̀rẹ̀ gèlè yìí ṣá? Mo kọ́kọ́ fold ẹ̀, mo kọ́kọ́ make pleat bí méjì, mo wá lọ gbé látẹ̀yìn mo mú síwájú. Mo cross ọwọ́ méjèèjì, ọ̀tún sósì òsì sọ́tùn, mo dá ọwọ́ yẹn padà sẹ́yìn, mo pín àwọn ọwọ́ méjèèjì yẹn sí méjì, mo wá fẹ́ lọ so lẹ́yìn nísìnyí. Ṣé ẹ rí bí mo ṣe so? Ìdá kan tí mo pín nínú méjèèjì ni mo fi so o. Ó wá ku ìdá kọ̀ọ̀kan sílẹ̀ lẹ́gbẹ̀gbẹ́. À ń bọ̀ wá ṣiṣẹ́ lórí ẹ̀ láìpẹ́. Mo fẹ́ so dáadáa níbi bí kò lè tight dáadáa, mo ti tún so. Mo wá síwájú, mo wá adjust ẹ̀. Mo wá fọwọ́ mi tún ṣe dáadáa. Mo nílò pin láti join ibi méjèèjì yẹn papọ̀ kó lè dúró. Then ẹgbẹ́ yìí mo nílò láti ṣẹ́po. Mi nǹkan fẹ́ kó wà bọ̀rọ̀ gidi báyìí, so màá fi ọwọ́ mi máa ṣẹ́po níwọ̀n díẹ̀díẹ̀. Pleat la máa ń pè. So tó ṣe ń ṣẹ́po níwájú, gbìyànjú kó ṣẹ́po dé ẹ̀yìn bẹ́ẹ̀ kó lè bá jọra wọn. Pin mi yọ ń bẹ̀ yẹn, mo ń try láti tún ṣe ni. Màá ti bọ̀ padà. Ó dà ń po tí mo bá ẹ̀. Ó wà okay. Mo ti ṣe tán bẹ́ẹ̀ yẹn. Mo try láti yọ síta díẹ̀ kí ẹ̀gbẹ̀gbẹ́ yẹn kán lè jọra wọn. Ẹ rí pé mo tún ti wá sẹ́gbẹ̀ẹ́ yìí, mo tún ti wá pleat ẹ̀. Ṣé tó bá ń wé gèlè gba sùúrù kó lè bá ní outcome tó fine. Mo ti wá sẹ́yìn, mo ti so lẹ́ẹ̀kan sí i. Ohun tó ṣẹ́kù ni mo fi bò láàrin, mo fi pin mi tack ẹ́. Mo ti wá síwájú padà, mo ti wá arrange ẹ́, ó ti dàbí gèlè olórí ọba. Gbìyànjú láti share video mi, like, kó follow fún more headwrap tutorials. Ojú mi rere ń tẹ o. Ó dàbọ̀.